أشهد أن لا إله لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. आज जिन साहबा का मैं जिक्र करूंगा उनमें से एक हैं हजरत सईद बिन ज़ैद. Bismillahir Rahmanir Rahim. Uzuru sọ yìí pé sábẹ́ tí màá sọ nípa wọn lénìí nínú ẹni àkọ́kọ́ wọn ni Hazrat Said bin Zaid. Hazrat Said orúkọ bàbá wọn wọn ni Zaid bin Amr tí ìyá wọn sì ń jẹ́ Fatima bint Baja. Wọ́n wá láti ìran Adi bin Kab. Hazrat Said bin Zaid wọ́n ní ìnagijẹ eléyìí tí àwọn èèyàn mọ̀ ń sí Abu Awar tí àwọn kan sì sọ pé Abu Sod ní orúkọ wọn. Wọ́n jẹ́ni tí ó ga tí àwọ̀ wọn sì dàbí ti alikama. Wọ́n jẹ́ ìran Hazrat Umar bin Khattab. Wọ́n jẹ́ ìbátan Hazrat Umar bin Khattab tí a bá sì wo ìran wọn sí ẹ̀yìn ó dé ọ̀dọ̀ Hazrat Umar àti ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Wọ́n ní àbúrò tí ń jẹ́ Atika tí wọ́n ṣe yìgì pẹ̀lú Hazrat Umar. Bákan náà ọmọ ìyá Hazrat Umar tí ń jẹ́ Fatima Hazrat Said ni wọ́n ṣe yìgì pẹ̀lú. Àwọn sì ní arábìnrin ọ̀hún tí wọ́n jẹ́ okùnfà àti gba Islam mọ́ Hazrat Umar. Bàbá Hazrat Said Zaid bin Amr nígbà jahiliya ìgbà àìmọ̀kan wọn a máa jọ́sìn fún Ọlọ́run ọba kan ṣoṣo tí wọ́n sì máa ń ṣe ìgbìyànjú láti wá ìlànà ẹ̀sìn Hazrat Ibrahim aleyhisalatu wasalam. Wọ́n a sì máa wí pé Ọlọ́run Ibrahim òun ni Ọlọ́run tèmi náà, ẹ̀sìn Ibrahim òun sì ni ẹ̀sìn mi. Nígbà ọ̀hún àwọn onígbàgbọ́ nínú Ọlọ́run ọba kan ṣoṣo kan náà wà, torí àwọn ọmọ ọjà wẹ́wẹ́ máa ń béèrè yìí pé kí ni ẹ̀sìn òjíṣẹ́ lásàlá sàlám ta ni wọ́n máa ń jọ́sìn fún ṣáájú Islam. Nítorí náà àwọn ènìyàn wà tí wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run ọba kan ṣoṣo nígbà ọ̀hún. Hazrat Zaid bin Amr wọ́n jẹ́ ẹni tí wọ́n a máa yẹra fún gbogbo ìwàkiwà àti ìwà ẹ̀gbin àwọn abọ̀rìṣà. Ní àsìkò kan òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam pàdé wọn.
kó tó di pé wọ́n di òjíṣẹ́. Báyìí ni àlàyé tí ó wáyé nínú ìpàdé ọ̀hún nínú Sahih Bukhari pé Hazrat Abdullah bin Umar wọ́n ní ẹgbàá wá wípé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam wọ́n pàdé Zaid bin Amr ní orílẹ̀ Walda kó tó di pé òjíṣẹ́ náà sallallahu alayhi wa sallam di òjíṣẹ́. Èyí ni pé ṣáájú kí kárí ọlá sallallahu alayhi wa sallam tó kéde pé àwọn jẹ́ òjíṣẹ́. Ilẹ̀ Walda yìí ó jẹ́ ọ̀nà eléyìí tí ó wà ní ìlà oòrùn ilẹ̀ Mẹ́kà. Wọ́n fún òjíṣẹ́ náà sàlám ní oúnjẹ ṣùgbọ́n òjíṣẹ́ náà sàlám kọ̀. Zaid wá sọ wípé èmi náà ò ní lè jẹ níbẹ̀ nígbà tí ó gẹ́gẹ́ pé orúkọ mìíràn ni ẹ pèlè lórí ṣùgbọ́n nǹkan tí ẹ bá pe orúkọ Ọlọ́run balẹ̀ lórí nìkan òun ni èmi lè jẹ. Torí náà òjíṣẹ́ náà sàlám wọ́n máa ń yẹra fún nǹkan tí wọ́n bá pe orúkọ nǹkan mìíràn lé lórí. Báyìí ni Zaid náà ṣe sọ wípé ẹran tí wọ́n bá pa láì jẹ́ pé wọ́n pe orúkọ tí wọ́n bá pe orúkọ nǹkan mìíràn lé lórí yàtọ̀ sí Ọlọ́run bá àwọn ò kì í jẹ. Nínú ẹgbàá mìíràn wọ́n ní Zaid bin Amr wọ́n máa rí àwọn ẹbọ àwọn Kùrẹ́ṣì gẹ́gẹ́ bí ohun ìbínú wípé Ọlọ́run bá ni ó dá ẹranko, Ọlọ́run bá ni ó sì ń rọ òjò tí ó sì ń jẹ́ kí nǹkan jáde nínú rẹ̀. Èèwọ̀ ṣe tí ó ṣe wípé ẹ wá ń dúnbù ẹran fún nǹkan mìíràn lẹ́yìn Ọlọ́run ọba. Èyí ni pé àwọn ẹranko tí wọ́n bá pa lórúkọ ẹlòmíràn yàtọ̀ sí Ọlọ́run ọba wọ́n kórìíra rẹ̀ tí wọ́n sì mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ńlá. Zaid bin Amr wọ́n jẹ́ ẹni tí wọ́n kórìíra àìgbàgbọ́ tí wọ́n sì ń ṣe ìgbìyànjú láti rí òdodo. Nínú ìgbìyànjú wọn yìí òun ni a rí ẹgbàá wá nínú Sahih Bukhari tí wọ́n ní àlàyé báyìí pé Hazrat Ibn Umar wọ́n ní ẹgbàá wá wípé Zaid bin Amr bin Nufail wọ́n ṣe ìrìn àjò lọ sí ilẹ̀ Syria láti lè ṣe ìwádìí láti ṣe ìgbìyànjú láti rí ẹ̀sìn kí wọ́n lè bá ṣe ìtẹ̀lé rẹ̀. Báyìí ni wọ́n ṣe pàdé ẹnìkan tí ó jẹ́ àlùfáà àwọn Yahudi tí wọ́n sì bí wọn nípa ẹ̀sìn wọn. Wọ́n sọ wípé ẹ sọ fún mi bóyá mo lè tẹ̀lé ojúpọ̀nà yín. Báyìí ni ẹni yìí ṣe dáhùn yìí pé ẹ má ṣe wá sí inú ìjọ, ẹ má ṣe wá sínú ẹ̀sìn wa torí pé ó ti di ohun àánú, torí pé ẹ lè kó sínú ìbínú Ọlọ́run ọba látàrí rẹ̀. Báyìí ni wọ́n ṣe dáhùn pé èmi náà ń ṣọ́ra fún ìbínú Ọlọ́run ọba ni tí mi ò sì ní agbára láti kojú ìbínú Ọlọ́run ọba. Wọ́n á ní ṣé ẹ lè fún mi ní ẹ̀sìn mìíràn yàtọ̀ sí eléyìí bí? Àfa àwọn Yahudi wọ́n á sọ yìí pé ìwọ̀nba nǹkan tí mo mọ̀ òun náà ni pé kí ọmọ ẹ̀dá ènìyàn kí ó jẹ́ Hanif. Zaid béèrè pé kí ni ìtumọ̀ Hanif? Wọ́n sọ yìí pé ẹ̀sìn Ibrahim kì wọ́n ṣe Yahudi wọ́n sì ṣe Kìrìsìtẹ́nì bí ó ṣe pé Ọlọ́run ọba nìkan ni wọ́n máa ń jọ́sìn fún. Báyìí ni Zaid ṣe kúrò nílẹ̀ ibẹ̀ wọ́n lọ pàdé àfa àwọn Kìrìsìtẹ́nì kan wọ́n sì tún béèrè báyìí lọ́dọ̀ wọn náà. Àwọn náà tó sọ yìí pé ẹ má ṣe darapọ̀ mọ́ inú ẹ̀sìn wa torí pé ẹ bọ̀ sínú ègún Ọlọ́run ọba. Zaid sọ yìí pé ìbẹ̀rù ègún Ọlọ́run ọba náà ni mò ń sá fún tí mi ò sì ní agbára láti gba ègún Ọlọ́run ọba mọ́ra. Ibo ni mo ti fẹ́ nírú agbára yìí? Ṣé ẹ wá ní ẹ̀sìn mìíràn tí ẹ lè darí mi síbí? Ó dáhùn yìí pé nǹkan ẹyọ kan náà ni mo mọ̀ yìí pé kí ènìyàn jẹ́ Hanif. Zaid wá béèrè pé kí ni nǹkan tí jẹ́ Hanif? Ó ní ojúpọ̀nà Ibrahim tí kìí ṣe Yahudi tí èsì ṣe Kìrìsìtẹ́nì bí ó ṣe yí pé Ọlọ́run ọba ṣoṣo nìkan ni wọ́n máa ń jọ́sìn fún. Nígbà tí Zaid tí ó wá gbọ́ ìwòye àwọn méjèèjì yìí báyìí ló ṣe kúrò níbẹ̀. Nígbà tí ó dé ìta ó gbé ọwọ́ rẹ̀ méjèèjì sókè ó wá sọ wípé èrè Ọlọ́run ọba láàmì mo ń jẹ́rìí pé mo ń tẹ̀lé ojúpọ̀nà ẹ̀sìn Hazrat Ibrahim. Zaid bin Amr wọ́n wà nínú ìgbésí ayé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ṣùgbọ́n wọ́n ti papòdà kó tó di pé wọ́n di òjíṣẹ́. Amr bin Rabi'a wọ́n ní ẹgbàá wípé Zaid bin Amr wọ́n ń ṣe ìgbìyànjú láti wá ẹ̀sìn tí wọ́n sì kórìíra
ẹ̀sìn Yahudi àwọn kìrìsìtẹ́nì àti ìbọ òrìṣà tí wọ́n á bi wọ́n nípa àwọn ẹ̀jísìn wọn àwọn ẹ̀sìn wọn eléyìí tí àwọn babalá wọn ti máa ń sìn wọ́n fi sílẹ̀ pátápátá tí wọn sì kì í jẹ àwọn ẹran tí wọ́n bá pa lórúkọ wọn. Ní àsìkò kan wọ́n sọ fún mi pé ìrẹ́ Amir wò mo tako àwọn ènìyàn mi torí pé ojúpọ̀nà Ibrahim òun ni mò ń tẹ̀lé ẹni tí ó sì ń jọ́sìn fún Ọlọ́run ọba tí ànábì Ibrahim aleyhisalatu wasalam jọ́sìn fún tí òun ni mo tẹ̀lé. Bákan náà mo tún tẹ̀lé Ismail eléyìí tí ó ṣe pé wọn a máa kọjú sí kíbla yìí láti kírun tí ó sì jẹ́ pé nínú ìran Ismail à ń dúró de òjíṣẹ́ kan ṣùgbọ́n mi ò mọ̀ bóyá mo ti ń wòye pé mi ò ní àǹfààní láti pàdé zamana wọn láti nígbàgbọ́ nínú rẹ̀ àti láti jẹ́rìí òdodo wípé òjíṣẹ́ òdodo ni. Ṣùgbọ́n ìrẹ́ Amr tí o bá pàdé òjíṣẹ́ ọ̀hún ní àsìkò rẹ̀ kó o bá mi sálámọ̀ sí i. Amr sọ pé nígbà tí òjíṣẹ́ lásán sálàm tí wọ́n rí ìgbéǹde èmi náà nígbàgbọ́ tí mo sì fún wọn ní ìró Zaid bin Amr tí mo sì sálámọ̀ sí wọn. Báyìí ni òjíṣẹ́ náà sálàm náà ṣe dáhùn sálámọ̀ tí wọ́n sì ṣe àdúrà àánú Ọlọ́run bá fún wọn. Wọ́n sọ pé mo rí wọn nínú àlùjánnà wípé wọ́n jẹ́ni tí ó wà ní iwájú. Nípa ìmájẹ́ ẹni tí ó nígbàgbọ́ ní Ọlọ́run bá kan ṣoṣo wọ́n máa ń yẹgàn lórí rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Hazrat Asma bin Abubakar wọ́n ní ọ̀rọ̀ nípa ìgbà ìmọ̀ kankan wípé àwọn rí Zaid bin Amr tí wọ́n dúró ní ààyè kan tí wọ́n sì ń sọ wípé ẹ̀yin èèyàn Kùrẹ́ṣì mo fi Ọlọ́run bá ṣẹ̀rí wípé ẹnikẹ́ni nínú yín kò wà ní ojúpọ̀nà ànábì Ibrahim àyàfi èmi àti wípé mi ò kí ń tẹ̀lé ojúpọ̀nà àwọn ẹbọ yín mi ò kí ń jẹ àwọn ẹran tí wọ́n pa sílẹ̀. Àwọn tí wọ́n sì máa ń pa àwọn obìnrin wọn àwọn ọmọbìnrin wọn wọ́n á máa sọ fún yín pé ẹ má ṣe pa ọmọbìnrin yín torí pé mo ṣetán láti rà á kúrò tí màá sì tọ́jú rẹ̀ nígbà tí wọ́n á gbà kúrò lọ́dọ̀ wọn tí wọ́n bá sì dàgbà wọ́n sọ fún àwọn òbí wọn wípé tí ó bá wù yín màá fi sí ọ̀dọ̀ yín padà nísìn ṣùgbọ́n tí ó bá tún wá wù yín ẹ lè filẹ̀ fún mi kó ṣe wípé yóò máa wà lọ́dọ̀ mi títí láé. Nínú ẹgbàá mìíràn Hazrat Asma bint Abubakar wọ́n ní ẹgbàá wípé inú Bukhari ni ẹgbàá alákọ̀ọ́kọ́ ti wá ẹlẹ́ẹ̀kejì yìí sì ń wá nínú Usudul Ghaba. Hazrat Asma bin Abubakar wọ́n sọ wípé àwọn rí Zaid bin Amr tí wọ́n dúró wípé tí wọ́n sọ fún wípé àwọn ènìyàn Kùrẹ́ṣì mo ń jẹ́rìí pẹ̀lú ẹni tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀ wípé kò sí ẹnikẹ́ni tí ó tẹ̀lé ojúpọ̀nà ànábì Ibrahim. Wọ́n á máa sọ wípé ìrẹ́ Ọlọ́run ọba ìbáṣe yí pé mo mọ ọ̀nà tí ó dáa jùlọ fún ìjọsìn rẹ ni mi ìbá ṣe ìjọsìn rẹ lọ́nà ọ̀hún ṣùgbọ́n mi ò mọ̀. Lẹ́yìn náà wọ́n máa dùbúlẹ̀ wọ́n máa forí balẹ̀ lórí àtẹ́lẹwọ́ wọn. Said bin Musayyab wọ́n sọ wípé nígbà tí Zaid bin Amr tí wọ́n papòdà ó jẹ́ ọdún 5 ṣáájú kí òjíṣẹ́ náà sàlám tó di òjíṣẹ́. Nígbà náà wọ́n kọ́ Kaaba lọ́wọ́ nígbà tí wọ́n papòdà tí wọ́n sì ń sọ wípé ojúpọ̀nà Ibrahim ni àwọn wà. Báyìí ni Said bin Zaid ẹni tí a ń sọ nípa rẹ̀ yìí tó ṣe pé bàbá wọn láti ń sọ nípa wọn látẹ̀kan wọ́n nígbà tí ọmọ wọn tí ó ní àǹfààní láti pàdé Islam ó tẹ̀lé ojúpọ̀nà bàbá rẹ̀ tí ó fi jẹ́ pé nítorí ọmọ wọn ni a ṣe ṣe àlàyé bàbá yìí nítorí parí ẹ̀gbá nípa tiwọn náà nínú Bukhari. Ní ṣókí Hazrat Said bin Zaid àwọn ni a ní láti sọ nípa wọn báyìí. Ní àsìkò kan Hazrat Said bin Zaid àti Hazrat Umar bin Khattab àwọn méjèèjì wọ́n wá síwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wọ́n á béèrè nípa Zaid bin Amr ìyẹn bàbá Hazrat Said. Báyìí ni òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ṣe dáhùn pé kí Ọlọ́run bá kí ó ṣe àforíjì fún Said bin Amr kí ó sì ṣe àgbéga fún wọn ojúpọ̀nà ẹ̀sìn Ibrahim ni wọ́n wà. Nígbà náà lẹ́yìn èyí bẹ́nikẹ́ni bá ti sọ̀rọ̀ nípa Zaid bin Amr wọn máa tọrọ àforíjì àti àánú Ọlọ́run bá fún wọn.
nínú ẹgbàá mìíràn wọ́n ní nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam tí wọ́n béèrè nípa Zayd bin Amr wọ́n sọ pé ní ọjọ́ ìgbéǹde wọn yóò dúró gẹ́gẹ́ bí ẹni tí ó dá dúró nínú odidi ìran kan gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé a ti ṣe àlàyé ní ìṣáájú wípé Hazrat Said bin Zaid wọ́n jẹ́ ìbátan Hazrat Umar tí Hazrat Said bin Zaid tí aya wọn sì àbúrò wọn sì bọ́ sí tó sì jẹ́ aya Hazrat Umar aya Hazrat Said bin Zaid àwọn ni Hazrat Fatima bin Khattab tí wọ́n tètè gba Islam ní pẹ̀lẹ́pẹ̀pẹ̀ wọ́n jẹ́ ẹni tí ó ti gba Islam ṣáájú kí òjíṣẹ́ náà sàlám tó wọ inú Darul Arqam àti pé aya Hazrat Said tí a ti sọ nípa wọn yìí àwọn ni wọ́n jẹ́ sábàbí tí Hazrat Umar ṣe wọ inú Islam báyìí ní àlàyé rẹ̀ tí ó wáyé nínú ìgbà Hazrat Khabbab bin Amr ṣùgbọ́n ní ṣókí nítorí pé Hazrat Said òun ni à ń sọ̀rọ̀ nípa wọn tí ó sì tún ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀ nítorí náà máa tún ṣe àlàyé lórí rẹ̀ ní ṣókí. Hazrat Mirza Bashir Ahmad Saheb wọ́n sọ nínú Siratu Khatamun Nabiyyin wípé nígbà tí ọjọ́ díẹ̀ kọjá tí Hazrat Hamza ti wọ inú Islam báyìí ni ó ṣe di pé Ọlọ́run bá tún fún àwọn mùsùlùmí ní ọ̀rọ̀ ní ohun ìdùnnú mi wípé Hazrat Umar tí wọ́n jẹ́ alátakò tí ó le koko àwọn náà wọ inú Islam. Hazrat Umar wọ́n jẹ́ ni tí ó le koko ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ náà èyí kò jẹ́ àdámọ́ wọn ni nípa inúnibíni tí wọ́n ní fún Islam ó tún wá jẹ́ kí wọ́n lè kókó sí i látara eléyìí ìní ó fi jẹ́ pé ṣáájú Islam wọ́n á máa fi ara ní àwọn mùsùlùmí tí wọ́n jẹ́ aláìní lórí pé wọ́n gba Islam. Ní ọjọ́ kan wá níwòye wípé mo ti ń sọ fún wọn mo ti ń pè wọ́n wọn ò kọ̀ tí wọ́n sì ń tẹ̀síwájú lójú ọ̀nà tí wọ́n wà nítorí náà èyí ṣe tí mi ò kú mú ẹni tí ó kú dá gbogbo fìtínà yìí sílẹ̀ kí n mú kúrò. Báyìí ni wọ́n ṣe kúrò nínú ilé wọn pẹ̀lú àníyàn yìí wọ́n mú idà dání. Báyìí ni wọ́n ṣe pàdé ènìyàn ní ojú ọ̀nà tí ó sọ wípé ìrẹ Umar ibo ló ń lọ pẹ̀lú idà tó wà ní hòhò yìí. Wọ́n sọ wípé ní èní mo fẹ́ lọ fòpin sí gbogbo iṣẹ́ Muhammad sallallahu alaihi wasallam ni. Wọ́n á ní ó ṣe kọ́kọ́ wo ilé rẹ náà aya rẹ̀ àti àbúrò rẹ̀ àti ọkọ rẹ̀ àwọn méjèèjì ti wọ inú Islam. Báyìí ni Hazrat Umar ṣe darí tí wọ́n dojúkọ ilé àbúrò wọn. Nígbà tí wọ́n dé ẹnu ọ̀nà wọ́n gbọ́ tí wọ́n ń ka alukurani lọ́wọ́ tí ohun alukurani jáde. Khabbab bin Arz àwọn ni wọ́n ń ka alukurani pẹ̀lú ohun dídùn nígbà náà lọ́hùn. Báyìí ni bí wọ́n ṣe gbọ́ èyí ó tún bínú wọn nínú lọ́pọ̀lọpọ̀. Báyìí ni wọ́n ṣe sáré jálẹ̀kùn wọlé. Nígbà ọ̀hún bí wọ́n ṣe eléyìí òun ni Khabbab òun ti tètè lọ sápamọ́ sí ẹ̀yìn tí Fatima tí ó sì jẹ́ àbúrò wọn òun náà sáré kó àwọn ewé alukurani kó pamọ́. Hazrat Umar wọ́n sọ fún wípé wọ́n sọ fún Hazrat Fatima àti Hazrat Said wípé mo gbọ́ pé ẹ̀yin èyí ti fi ẹ̀sìn yín sílẹ̀. Bí wọ́n ṣe ń sọ eléyìí báyìí ni wọ́n ṣe dìde láti lu ẹni tí ó jẹ́ ọkọ àbúrò wọn. Báyìí ni Hazrat Fatima ṣe bọ́ sàárín wọn láti dáàbò bo ọkọ rẹ̀ ṣùgbọ́n ọwọ́ tí Hazrat Umar gbé níṣe ni ó bá Hazrat Zaid tí ó sì lápá lára wọn ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n ní ọgbẹ́ yìí ọgbẹ́ hàn lára Hazrat Fatima tí wọ́n sì gba ọgbẹ́ ìsára wọ́n ní bẹ́ẹ̀ ni Umar àti gba Islam ní tí ó bá wù ọ́ ni kò ṣe báyìí ṣùgbọ́n a ò lè fi Islam sílẹ̀. Ní ṣókí ìgboyà eléyìí tí ó ń bẹ fún àbúrò wọn ni wọ́n fi gbọ́ ọ̀rọ̀ láti ẹnu àbúrò wọn tí ó wá jẹ́ nǹkan tí ó là wọ́n lójú. Nígbà tí wọ́n la ojú wọn wọ́n rí i pé ọgbẹ́ ti wà lára àbúrò wọn bákan náà tí wọ́n sì rí tí ẹ̀jẹ̀ ń sàn níbi ojú wọn. Èyí ni nǹkan tí wọ́n rí tí ó wá lápá lára wọn lọ́pọ̀lọpọ̀ tí wọ́n sì sáré sọ wípé ó dáa náà nǹkan tí ẹ kú ń kà ẹ kú fi hàn mí
Fatima sọ wípé kìí ṣe báyìí torí wípé ní àsìkò yìí a ó bà àwọn ewé ọ̀hún jẹ́. Umar dáhùn wípé mi ò ní ṣe bẹ́ẹ̀, máa dá padà. Báyìí ni Hazrat Fatima ṣe dáhùn wípé pẹ̀lú bẹ́ẹ̀ náà mi ò tún lè fi hàn yín báyìí, ẹ ọkọ lọ ná ẹ ọkọ lọ wẹ̀ nígbà náà ẹ wá wò ó. Báyìí ni ó ṣe jẹ́ wípé ìgbà tí wọ́n wẹ̀ tán òun ni Hazrat Fatima wọ́n fún wọn ní àwọn ewé Al-Qur'an tí wọ́n kó sí iwájú wọn. Bí wọ́n ṣe mú tí wọ́n kà òun ni wọ́n rí ẹsẹ̀ Suratu Taha eléyìí tí ẹsẹ̀ ọ̀hún àwọn ẹsẹ̀ ìpilẹ̀ṣẹ̀ tí Hazrat Umar tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kà pẹ̀lú ẹ̀rù jẹjẹ. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kà níṣe ni pé àdámọ́ wọn tí ó jẹ́ eléyìí tí ó dára lọ́pọ̀lọpọ̀ àti àdúrà òjíṣẹ́ náà sàlám fún wọn. Báyìí ni ó ṣe rí pé ẹsẹ̀ kọ̀ọ̀kan ni ọ̀rọ̀ kọ̀ọ̀kan ló ń pa lára wọn. Ìgbà tí wọ́n kà débi ẹsẹ̀ méjèèjì yìí wípé innani ana Allahu la ilaha illa ana fa'budni wa aqimi salata lidhikri inna sa'ata atiyatun akadu ukhfiha litujza kullu nafsin bima tas'a. Èyí ni pé èmi ni Ọlọ́run tí ó dá gbogbo àgbáńlá ayé tí kò sẹ́ni tí ìjọsìn tọ́ sí jù lẹ́yìn mi. Fún ìdí eléyìí ẹ ṣe ìjọsìn fún mi kí ẹ sì máa fi àsìkò sílẹ̀ láti rántí mi. Ẹ rántí o ọjọ́ ìfòyà ń bọ̀ eléyìí tí ó ṣe pé a fi àsìkò rẹ̀ pamọ́ kí oníkálukú kí wọ́n lè bá kẹsàn nǹkan tí wọ́n bá ṣe. Nígbà tí Hazrat Umar ka ẹsẹ̀ yìí báyìí ló ṣe dàbí pé ojú wọn ṣẹ̀ṣẹ̀ là tí wọ́n sì sọ̀rọ̀ láti inú wọn yìí pé báwo ni ọ̀rọ̀ yìí máa jẹ́ ọ̀rọ̀ alágbára, ọ̀rọ̀ tí ó mọ́. Bí Khabab ṣe gbọ́ ọ̀rọ̀ eléyìí ẹni tí ó ń sápamọ́ tẹ́lẹ̀ ni ó sáré jáde, ó sì bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé ó wá dáhùn wípé nǹkan tí ìyàtọ̀ ńlá tí ó dé sí ìgbésí ayé rẹ̀ báyìí ó ti jẹ́ ìgbà àdúrà òjíṣẹ́ Ọlọ́run ọba torí pé lánàá yìí ni mò ń gbọ́ tí wọ́n ń ṣe àdúrà yìí pé ìrẹ́ Allah nínú Umar bin Khattab àbí Amr bin Hisham ìyẹn Abu Jahl kó jẹ́ kí ìkan nínú àwọn méjèèjì kí ó fi ṣe ẹ̀bùn fún Islam. Báyìí ni Hazrat Umar wọ́n sọ fún Hazrat Khabab wípé ẹ sọ fún mi bó ni òjíṣẹ́ sallallahu alaihi wasallam wà. Wọn ò sì fi idà wọn sínú apó ọ̀hún, wọ́n sì mú dání náà ni. Nígbà ní àsìkò ọ̀hún òjíṣẹ́ náà sàlám wọn máa wà nínú Darul Arqam. Báyìí ni Khabab ṣe sọ fún wọn wípé wọ́n ṣe júwe ibẹ̀ fún wọn. Hazrat Umar wọ́n débẹ̀. Ìgbà tí wọ́n dé ẹnu ẹ̀nà wọ́n kan ilẹ̀kùn. Àwọn sàábé bí wọ́n ṣe rí ọwọ́ kíkanlẹ̀kùn tí wọ́n ṣí wọ́n rí tí Umar tó dúró pẹ̀lú idà tó wà ní hòhò. Báyìí ni wọ́n ṣe kọ̀ láti ṣí ilẹ̀kùn fún wọn. Òjíṣẹ́ náà sàlám sọ wípé ẹ ṣílẹ̀kùn. Hazrat Hamza náà dáhùn wípé Hazrat Hamza wà níbẹ̀ ní àsìkò ọ̀hún wípé ẹ ṣí ilẹ̀kùn. Tí ó bá jẹ́ pé nǹkan rere ni ó ṣe wá kò sí láìfí, ṣùgbọ́n tí ó bá jẹ́ àníyàn bú ni pẹ̀lú idà tí ó mú dání ọ̀hún náà ni màá fi sọ orí rẹ̀ kalẹ̀. Báyìí ni wọ́n ṣe ṣí ilẹ̀kùn. Hazrat Umar wọ́n mú idà tó wà ní ìhò ọ̀hún wọlé, wọ́n sì lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ náà sàlám. Òjíṣẹ́ náà sàlám sọ wípé kí ni nǹkan tí ó mú ọ wá. Hazrat Umar dáhùn wípé rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba mo wá láti di mùsùlùmí ni. Òjíṣẹ́ náà sàlám sọ bí wọ́n ṣe gbọ́ ọ̀rọ̀ eléyìí ni wọ́n sọ Allahu Akbar pẹ̀lú ìdùnnú tí àwọn sàábé yòókù bákan náà wọ́n sọ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n bẹ̀rẹ̀ sí ní ké Allahu Akbar débi wípé àwọn ìpẹ̀tẹ́lẹ̀ ohùn wọn dé àwọn ìpẹ̀tẹ́lẹ̀ ilẹ̀ Mẹ́kà. Ẹni yìí ni Hazrat Said tí wọ́n jẹ́ okùnfà ìwọ Islam Hazrat Umar. Hazrat Said bin Zaid wọ́n wà nínú àwọn muhajirin àkọ́kọ́ àwọn tí wọ́n kọ́ ṣe hijira. Wọ́n dé ilẹ̀ Medina wọ́n sì gbé ilé Hazrat Rifa bin Abdul Munzir tí wọ́n jẹ́ ọmọ ìyá Hazrat Abdullah Baba òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Wọ́n ṣe ìjọmọ̀ ìyá wọn pẹ̀lú Hazrat Rafi bin Malik. Nínú ẹgbàá mìíràn wọ́n ní wọ́n ṣe ìjọmọ̀ ìyá wọn pẹ̀lú Hazrat Arai bin Kab.
Hazrat Said bin Zaid wọn ò ní àǹfààní láti kópa nínú ogun Badr ṣùgbọ́n òjíṣẹ́ sallallahu alayhi wa sallam wọ́n kà wọ́n mọ́ àwọn ẹni tí wọ́n fún ní èrè ogun nítorí èyí ní Uzuru sọ pé nítorí èyí ni àwọn náà ṣe kà wọ́n mọ́ wọn gbogbo àwọn tí òjíṣẹ́ sallallahu alayhi wa sallam bá ti kà gbogbo àwọn tí òjíṣẹ́ náà sálàm tí wọ́n bá nínú yálà àwọn tí wọ́n bá kópa nínú ogun Badr àbí àwọn tí òjíṣẹ́ náà sálàm náà bá kà fúnra wọn látàrí ìdí kan àbí mìíràn tí wọ́n bá ti kà wọ́n mọ́ wọn àwọn náà kà wọ́n mọ́ ìkànnú àwọn tí wọ́n wà nínú sàbí tí wọ́n kópa nínú Badr ní ìdí tí ó fà tí wọ́n ṣe lè kópa nínú ogun Badr wọ́n ti sọ nígbà Hazrat Talha bin Ubaida ṣùgbọ́n ní báyìí máa tún ṣe àlàyé rẹ̀ ní ibi báyìí lẹ́ẹ̀kan sí pé Hazrat Said Uzur ni ó ṣe kókó kí àwọn ṣe àlàyé rẹ̀ ní àsìkò yìí náà ní ṣókí nǹkan tí ó fà tí Hazrat Said tí wọ́n ṣe kópa nínú ogun Badr òun náà ní pé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wọ́n fẹ́ láti mọ̀ nípa àwọn ikọ̀ Kùrẹ́ṣì tí wọ́n ń bọ̀ látara bẹ́ẹ̀ ọjọ́ mẹ́wàá ṣáájú èyí òun ni wọ́n rán Hazrat Talha bin Ubaidullah àti Hazrat Said bin Zaid láti lọ mọ̀ nípa wọn. àwọn méjèèjì wọ́n dé ilẹ̀ Ọ̀rá èyí jẹ́ ilẹ̀ kan ní ojúpọ̀nà ibẹ̀ ni wọ́n dúró sí tí àwọn ikọ̀ yìí fi kọjá lára wọn. ilẹ̀ ọ̀hún wà láàrin Hijaz àti Syria tí àwọn ènìyàn máa ń gbà kọjá. ní ṣókí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wọ́n ní láti jáde wọ́n ti gbọ́ ìró wípé àwọn ikọ̀ ọ̀hún ti kọjá kó tó di pé Hazrat Talha àti Said wọ́n padà dé. ní àtàrà bẹ́ẹ̀ òjíṣẹ́ ńlá sallallahu ń pe àwọn sàábé tí wọ́n sì jáde pẹ̀lú àwọn ikọ̀ àwọn ènìyàn. nígbà náà àwọn ikọ̀ àwọn Kùrẹ́ṣì ọ̀hún wọ́n ti dé ilẹ̀ Sahel. nígbà tí àwọn ikọ̀ ọ̀hún tí wọ́n kọjá nǹkan ò tí ì di pé ó máa bàjẹ́ ṣùgbọ́n ìró ti dọ́dọ̀ òjíṣẹ́ ńlá sàlám báyìí ni wọ́n ṣe ti pe àwọn sàábé wọn tí wọ́n sì jáde pẹ̀lú àwọn ikọ̀ mìíràn. wọ́n sì ní láti rìn lọ́sàn-án àti lóru láti má bàjẹ́ pé kí wọ́n rí wọn. àwọn ikọ̀ Kùrẹ́ṣì ọ̀hún náà àwọn náà yí ọ̀nà wọn padà. báyìí ni wọ́n ṣe gba ọ̀nà mìíràn dé ilẹ̀ Sahel. Hazrat Talha bin Ubaidullah àti Hazrat Said bin Zaid àwọn méjèèjì wọ́n darí sí Medina láti lè bá jíṣẹ́ fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. nígbà tí àwọn méjèèjì wọn ò mọ̀ nípa wípé òjíṣẹ́ ńlá wọn yóò jáde fún ogun Badr nígbà náà. ìgbà tí wọ́n dé Medina òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wọ́n ti jáde. àwọn méjèèjì wọ́n pàdé òjíṣẹ́ náà sallallahu alayhi wa sallam. wọ́n kúrò ní Medina láti lọ pàdé òjíṣẹ́ náà sallallahu alayhi wa sallam. wọ́n sì pàdé wọn ní ilẹ̀ Turban nígbà tí wọ́n ń darí láti Medina. Turban jẹ́ ìpẹ̀tẹ́lẹ̀ kan tí ó wà ní ibùsọ̀ mọ́kàndínlógún sí Medina. ibẹ̀ kànga kan sí wọn bẹ́ẹ̀ tí àwọn ènìyàn máa ń wà láti mumi. ibẹ̀ ni òjíṣẹ́ náà sallallahu alayhi wa sallam dúró sí. èyí ni ikọ̀ ẹlẹ́ẹ̀kejì tí àwọn ikọ̀ ọ̀hún ní ikọ̀ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ń lọ fún òwò. kìí ṣe àwọn ikọ̀ tí wọ́n jáde láti lọ ṣe àkọlù ṣùgbọ́n àwọn ikọ̀ tí wọ́n jáde láti wá ṣe àkọlù wọ́n jẹ́ àwọn ikọ̀ mìíràn tí wọ́n lọ pàdé wọn ní ilẹ̀ Badr. ṣùgbọ́n nǹkan tí ó fà tí òjíṣẹ́ náà sàlám tí wọ́n ṣe jáde òní láti lọ mọ̀ pé kí ni àwọn àníyàn wọn ò mọ̀ pé àwọn ikọ̀ mìíràn ń bọ̀ láti ja ogun. báyìí ló ṣe di wípé Hazrat Talha àti Hazrat Said wọn ò ní àǹfààní láti kópa nínú ogun Badr ṣùgbọ́n òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n fún wọn ní ìdá nínú wọ́n pín fún wọn nínú àwọn èrè ogun Badr. èyí ni ó fà tí a ṣe fi ń ká àwọn mọ́ ìkànnì àwọn tí wọ́n kópa nínú ogun Badr. Hazrat Said bin Zaid wọ́n wà nínú àwọn ènìyàn 10
tí a mọ̀ sí ashrim bashira tí òjíṣẹ́ nasara salam tí wọ́n fún wọn ní ìró ìdùnnú nípa àlùjànnà láti ilé ayé ń bí. Hazrat Abdurrahman bin Auf wọ́n sọ wípé òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam wọ́n ka Hazrat Abubakar, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdurrahman bin Auf, Saad bin Abi Waqqas, Sayyid bin Zaid àti Abu Ubaida bin Jarrah. Wọ́n pe orúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan wọ́n sì sọ wípé àwọn ará àlùjànnà ní eléyìí. Hazrat Said bin Zaid wọ́n sọ wípé mo ń jẹ́rìí wípé àwọn ẹni ọ̀hún àwọn ní mẹ́sàn-án ọ̀hún wípé àwọn yóò wọ àlùjànnà. Tí n bá sì jẹ́rìí fún ẹnìkan tí ó kù náà mi ò ní jẹ́ ẹlẹ́ṣẹ̀ torí pé àwọn yẹn béèrè pé báwo ni wọ́n ní àwọn wà nílẹ̀ Hira ní àsìkò ọ̀hún tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tí ó fi sọ wípé ilẹ̀ Hira farabalẹ̀ torí pé lórí rẹ̀ òjíṣẹ́ kan àti Siddiq kan àti Shahid ni ó wà lórí rẹ̀. Ẹnìkan wá béèrè pé ta ni àwọn ẹni àlùjànnà ọ̀hún. Hazrat Said bin Zaid wọ́n á dáhùn pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam Abubakar, Umar, Usman, Ali, Talha, Zubair, Saad àti Abdurrahman bin Auf. Wọ́n sọ wípé ta ni ẹni kẹwàá ọ̀hún. Hazrat Said bin Zaid wá sọ wípé èmi ni. Said bin Jubair wọ́n ní àlàyé wípé Hazrat Abubakar, Hazrat Umar, Hazrat Usman, Hazrat Talha, Hazrat Zubair, Hazrat Saad, Hazrat Abdurrahman àti Hazrat Said bin Zaid wọ́n kópa nínú wọ́n máa wà níwájú òjíṣẹ́ náà sàlám lójú ogun wọ́n sì máa dáàbò bò wọ́n sì máa dúró sẹ́yìn wọn ní orí irun. Hakim bin Muhammad wọ́n gba ìgbà láti ọ̀dọ̀ bàbá wọn wípé wọ́n rí ẹsẹ̀ alukurani níbi òkà Hazrat Said bin Zaid nígbà khilafa Hazrat Umar. Àwọn ènìyàn lọ sí ilẹ̀ Sham fún ogun. Hazrat Said bin Zaid wọ́n wà nínú àwọn ènìyàn tí wọ́n wà ní ojú ogun ọ̀hún ní ilẹ̀ Damascus. Wọ́n ṣe mọ̀ wọ́n gẹ́gẹ́ ni wọ́n ti mọ̀ wọ́n pẹ̀lú ogun tí gẹ́gẹ́ bí akọgun ní ojú ogun ọ̀hún. Àwọn náà ni wọ́n mú ẹni tí ó jẹ́ adarí ilẹ̀ Damascus. Wọ́n kọ fún Hazrat Abu Ubaida yìí pé àwọn ò lè ṣe eléyìí ẹ̀yin ènìyàn yìí wípé kí ẹ̀yin kẹ́ máa ṣe jihad kémi wá pàdánù rẹ̀ nítorí náà ẹ tún fún mi ní ibòmíràn màá sì dé iwájú yín ní kíákíá. Báyìí ló ṣe di wípé Hazrat Abu Ubaida wọ́n tara bẹ́ẹ̀ wọ́n rán Yazid bin Abu Sufyan tí Hazrat Said bin Zaid tí wọ́n sì ní láti darí sínú ogun padà. Hazrat Said bin Zaid wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìyípadà eléyìí tí ó ṣẹlẹ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ lórí ogun. Wọ́n sì tún jẹ́ ẹni tí ó dúró ṣinṣin. Wọ́n mú gbogbo àwọn ìpèníjà ọ̀hún wọ́n jù wọ́n sẹ́yìn. Hazrat Usman nígbà tí wọ́n jẹ́rìí ikú àwọn ará Kúfà wọ́n máa sọ wípé nǹkan tí ẹni èyàn yìí ṣe fún Usman tí ó bá jẹ́ pé òkè Uhud ó ń mì látòrí rẹ̀ kò ní sí àsọ̀régùn nínú àsọ̀régè lórí eléyìí. Ní àyè kan ó ní Mughira bin Shu'ba ó sọ ọ̀rọ̀ tí ó dá nípa Hazrat Ali. Báyìí ni Said bin Zaid ṣe sọ wípé ìrẹ́ Mughira bin Shu'ba mo ti gbọ́ tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tí ó ń sọ wípé àwọn ènìyàn mẹ́wàá wọn yóò wọnú àlùjánnà nínú wọn sì ni Hazrat Ali wà. Hazrat Said bin Zaid wọ́n jẹ́ ní tí Ọlọ́run máa gbàdúrà wọn lọ́pọ̀lọpọ̀. Ní ààyè kan wọ́n fún wọn ní ẹ̀sùn wípé wọ́n gba ilẹ̀ ẹnìkan ní eléyìí tí àlàyé rẹ̀ wípé ẹnìkan obìnrin kan tí ń ṣe Arwa bin Urais ó ní ilẹ̀ kan tí ó kángun sí ti ọ̀dọ̀ wọn. Látara bẹ́ẹ̀ ó lọ sí ọ̀dọ̀ Muawiya tí ó sì lọ sí ọ̀dọ̀ Marwan láti lọ fẹjọ́sùn yìí pé Said ó ti gba ilẹ̀ àwọn. Báyìí ni wọ́n ṣe ìgbìyànjú láti mọ òdodo bẹ̀. Said ó wá dáhùn pé kí ni ìwòye rẹ lẹ́yìn tí mo ti gbọ́ tó òjíṣẹ́ náà sàlám sọ kí n tó ṣe ìwà ìbàjẹ́ wípé lẹ́yìn tí òjíṣẹ́ náà sọ wípé ẹnikẹ́ni tí ó bá gba ilẹ̀ ẹnìkan lórí ní òṣùwọ̀n ọwọ́ kan péré Ọlọ́run bá yóò mú ní ìlọ́po 70 yóò sì kó sí lọ́rùn ní ọjọ́ ìgbéǹde.
तो इसको उस वक्त तक मौत न दे जब तक उसकी नजर न जाती रहे। tí wọ́n yẹn sọ wípé kí a má ṣe चुनांचे लिखा है कि अरबा wọ́n sọ wípé ìrẹ́ ọmọ Arwa torí náà lọ sí orí ilẹ̀ rẹ̀ látara bẹ́ẹ̀ wọ́n ní èyí ṣe di ọ̀rọ̀ òwe tí wọ́n máa sọ wípé amakallahu kama ama Arwa pé kí Ọlọ́run bá kí ó bá wí gẹ́gẹ́ bí ó ṣe ṣe fún Ammar. Hazrat Said bin Zaid ní ọjọ́ Jímọ̀ ni wọ́n papòdà tí àwọn kan sọ wípé ọmọ ọdún 70 ni wọ́n nígbà náà lọ́hùn. ní ilẹ̀ Akik ibẹ̀ ni wọ́n wà. Akik jẹ́ ilẹ̀ kan, ó jẹ́ ìpẹ̀tẹ́lẹ̀ kan nínú àwọn ìpẹ̀tẹ́lẹ̀ ilẹ̀ Lárúbáwá. tí ó jẹ́ tó wà ní ìhà gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Medina. ní ṣókí Hazrat Abdullah bin Umar wọ́n kópa láti kí wọ́n gbáradì láti kí Jímọ̀ ńgbà náà lọ ni wọ́n gbọ́ nípa ikú wọn. látara bẹ́ẹ̀ wọn ò lọ fún Jímọ̀ bí ó ṣe pé wọ́n darí sí ilẹ̀ Akik. Hazrat Saad bin Abi Waqqas ni wọ́n wẹ̀ wọ́n tí wọ́n sì gbé ara wọn oníbùkún yìí lọ sí ilẹ̀ Medina tí Hazrat Abdullah bin Umar tí wọ́n kírun janaza àwọn tí wọ́n sì sin wọ́n sí Medina. nínú ẹgbàá mìíràn Hazrat Abdullah bin Umar nígbà tí wọ́n gbọ́ nípa ìpapòdà Hazrat Said wọ́n múra láti kí Jímọ̀ lọ́wọ́ ní àsìkò òní ṣùgbọ́n wọn ò lọ kí Jímọ̀ bí ó ṣe pé wọ́n lọ sí ọ̀dọ̀ wọn wọ́n lọ wẹ̀ wọ́n tí wọ́n fún wọn ní tùlàrí tí wọ́n sì kírun sí wọn kí wọ́n tó sin wọn. ṣùgbọ́n nínú ẹgbàá Hazrat Aisha wọ́n ní Hazrat Said bin àwọn ni wọ́n wẹ̀ wọ́n tí wọ́n gbé wọn wálé. nígbà tí wọ́n sì gbé wọn jáde sí iwájú ilé wọ́n sọ pé nítorí kìí ṣe nítorí àti wẹ̀ ni mo ṣe wẹ̀ wọ́n bí ó ṣe pé nítorí pé ilẹ̀ gbóná òun ni mo ṣe ní láti wẹ̀ wọ́n. Hazrat Abdullah bin Umar náà kírun sí wọn lára. Hazrat Saad bin Abu Waqqas àti àwọn méjèèjì ni wọ́n jọ kó ni wọ́n gbé wọn sí inú sàárè wọn. wọ́n ṣe ìgbéyàwó lẹ́ẹ̀mẹ́wàá tí wọ́n sì ní ọmọkùnrin 13 àti ọmọbìnrin 19. èyí tí ó kàn tí a sọ nípa wọn àwọn ni Hazrat Abdullah àti Hazrat Abdurrahman bin Auf. orúkọ Hazrat Abdurrahman bin Auf òun ni Abdul Amru nígbà àìmọ̀kan tí àwọn kan sì sọ pé Abdul Kaaba òun ni ojú ni orúkọ wọn ṣe. lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ inú Islam òjíṣẹ́ náà sàlám wọ́n yí orúkọ yìí padà sí Abdurrahman. ìran Banu Zuhra bin Kilab òní wọ́n ti wá. Sala bint Asim àwọn ṣe àlàyé pé Hazrat Abdurrahman bin Auf wọ́n jẹ́ ẹni tí wọ́n funfun tí wọ́n ní irun gígùn àti wọ́n sì ga wọ́n sì jẹ́ ẹni tí ó ga. wọ́n jẹ́ ẹni tí irùngbọ̀n wọn náà tó gùn tí ara wọn sì jẹ́ ẹni tí ó lára díẹ̀. ẹgbàá wáyé pé wọ́n jẹ́ ẹni tí ó funfun tí ojú wọn sì jẹ́ èlé tí ó pọ́n díẹ̀ tí ara wọn jẹ́ ẹni èyí tí ó fẹ́lẹ́ tí wọ́n á sì tún máa sọ nípa wọn wípé wọ́n ní ọgbẹ́ lẹ́sẹ̀ eléyìí tí wọ́n fi máa mókun tí wọ́n bá ń rìn látàrí àwọn kan sọ pé látàrí ọgbẹ́ tí wọ́n ní lójú ogun Uhud ni. Hazrat Abdurrahman bin Auf wà nínú àwọn èèyàn 10 tí à ń sọ pé tí òjíṣẹ́ náà sọ pé wọn yóò wọnú àlùjánnà. wọ́n sì wà nínú àwọn ènìyàn tí wọ́n kóra jọ fún ṣúra tí Hazrat Umar yàn tí Hazrat Umar sì sọ nípa wọn pé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wọ́n yọ́nú sí gbogbo wọn nígbà tí wọ́n yóò fi papòdà. Hazrat Abdurrahman bin Auf lẹ́yìn ọdún 10 lẹ́yìn ọdún erin òní àbí wọn. wọ́n sì wà nínú àwọn ẹni péréte ọ̀hún tí ó ṣe wípé wọ́n rí ọtí mímu gẹ́gẹ́ bí ohun ẹ̀kọ́ nígbà àìmọ̀kan bákan náà. wọ́n wà nínú àwọn èèyàn 8 tí wọ́n kọ́ wọ inú Islam nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam
tí wọ́n ṣe Darul Arqam ní ilé àkóso ìpolongo. Àwọn ni ẹni àkọ́kọ́ tí wọ́n polongo fún tí wọ́n sì wọ inú Islam. Hazrat Abdurrahman bin Auf wọ́n ṣe ìjírà lẹ́ẹ̀mejì lọ sí ilẹ̀ Abyssinia. Ó wà nínú Sahih Bukhari pé Hazrat Abdurrahman bin Auf wọ́n wí pé nígbà tí a dé ilẹ̀ Medina, òjíṣẹ́ náà sallallahu alayhi wa sallam wọ́n ṣe ìjọ ọmọ ìyá mi pẹ̀lú Saad bin Rabi. Báyìí ni Saad bin Rabi wọ́n ṣe sọ wípé èmi ni mo lówó jù láàrin àwọn Ansari. A ti sọ eléyìí nípa Saad bin Rabi náà tẹ́lẹ̀. Nítorí náà mo ń pín gbogbo ohun tí mo ní, màá fún ọ ní ìlàjì tí wàá sì tó mú kan nínú àwọn aya mi èyí tí ó bá nífẹ̀ẹ́ sí nínú wọn. Nígbà tí ìdátì rẹ̀ tí ó bá pé ìgbà náà wàá lè ṣe nìkan pẹ̀lú rẹ̀. Nígbà tí Hazrat Abdurrahman gbọ́ ilé wọ́n sọ fún Hazrat Saad pé kí Ọlọ́run bá kí ó fi àlùbáríkà sí inú tí ó ní àti àwọn aya rẹ̀, ṣùgbọ́n mi ò nílò ìkankan nu gbogbo wọn. Ǹjẹ́ ọjà kan wà tí wọ́n ti ń ṣe kátàkárà bí? Hazrat Saad sọ pé ọjà kọ̀yìn kan wà nílẹ̀. Báyìí ni Hazrat Abdurrahman bí wọ́n ṣe mọ ilé wọ́n jí lọ síbẹ̀ láàárọ̀ ọjọ́ kejì tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ta wàrà àti àmọ́ níbẹ̀. Wọ́n jèrè, wọ́n sì kó wá sí ilé àwọn Hazrat Saad. Báyìí ni wọ́n ṣe ń ṣe ní ojoojúmọ́ tí wọ́n lọ sí ọjà tí wọ́n sì ń jèrè. Kò tí ì pẹ́ púpọ̀ tó fi di wípé Hazrat Abdurrahman wọ́n dé tí ó sì hàn lára wọn pé wọ́n ti so yìgì. Òjíṣẹ́ náà sàlám béèrè pé ṣé ẹ ti ṣe yìgì ni? Wọ́n dáhùn pé bẹ́ẹ̀ ni. Wọ́n béèrè pé pẹ̀lú ta ni? Wọ́n ní ìkànnà àwọn obìnrin Ansari kan ni. Wọ́n dáhùn pé kí ni tẹ́ fún wọn ní owó orí? Wọ́n sọ wípé òṣùwọ̀n wúrà ni. Òjíṣẹ́ náà sàlám dáhùn pé ẹ ṣe wàlímọ̀ kódà kó jẹ́ pé ewúrẹ́ kan lẹ́ pa. Hazrat Abdurrahman bin Auf wọ́n ní àlàyé pé mo rí ara mi ní ipò tí ó ṣe wípé tí n bá gbé òkúta, mo ní ìwòye wípé màá rí èrè wúrà nínú rẹ̀. Èyí ni pé Ọlọ́run bá bùkún òwò wọn lọ́pọ̀lọpọ̀. Hazrat Abdurrahman bin Auf wọ́n kópa nínú ogun Badr, Uhud àti àwọn ogun yòókù pẹ̀lú òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam. Nínú ìṣẹ̀lẹ̀ ogun Badr kan, Hazrat Abdurrahman bin Auf wọ́n ṣe àlàyé pé àwọn wà ní orí ìporo tí àwọn ṣe wo apá ọ̀tún àti apá òsì. Àwọn rí pé ọmọ Ansari méjì tí ọjọ́ orí wọn tí ó kéré jọjọ ni ó wà pẹ̀lú àwọn. Àwọn wá níwòye pé báwo ni bá ṣe dáa tó kí àwọn wà lára àwọn ènìyàn tí wọ́n jẹ́ géńdé. Báyìí nìkan ni wọ́n ṣe béèrè pé àbúrò bàbá ṣe ẹmẹni tí ń jẹ́ Abu Jahl bí? Kí ni nǹkan tí o ní ṣe pẹ̀lú rẹ̀? Ó béèrè pé mo gbọ́ pé wọ́n máa ń bú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Mo fi Ọlọ́run ọba tí ó ní ẹ̀mí mi ṣe ẹ̀rí pé tí n bá fi rí ojú mi ò ní já kúrò lára rẹ̀ títí tí ìkànnù wa tí Ọlọ́run bá kádàrá pé yóò ọkọ̀ papòdà yóò papòdà. Báyìí ni Hazrat Abdurrahman tó sọ wípé ẹnìkejì náà tó fọwọ́ tọ́ mi tí ó sì béèrè báyìí. Àsìkò tí ì pẹ́ púpọ̀ tí mo rí tí Abu Jahl tí ó yan fanda níwájú àwọn ọmọ ogun. Mo sọ wípé ènìyàn yín tẹ̀ ń béèrè nípa rẹ̀ lélẹ́yìí. Báwọn méjèèjì ṣe gbọ́ kété tí wọ́n gbọ́ ni wọ́n tẹ̀síwájú tí wọ́n sì lọ sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n ṣe àkọlù fún débi wípé ó bẹ̀rẹ̀ sí ní pọ̀kàkàkú tí wọ́n sì wà fún òjíṣẹ́ náà sàlám ní ìró rẹ̀. Òjíṣẹ́ ńlá béèrè pé ta ni ẹni tí ó ṣekú pa nù yín? Àwọn méjèèjì sọ pé èmi ni mo ṣekú pa. Wọ́n bi wọ́n pé ṣé ẹ ti nu idà yín bí? Wọ́n sọ pé rárá. Wọ́n wá wo idà méjèèjì. Bẹ́ẹ̀ ni òjíṣẹ́ náà sàlám sọ pé dájúdájú ẹ̀yin méjèèjì ni ẹ ṣe ikú pa. Nítorí náà Muaz bin Amr bin Jamu ni yóò gba ogun rẹ̀. Tó ṣe pé Muaz ní orúkọ àwọn méjèèjì, Muaz bin Afla àti Muaz bin Amr bin Jamu. Èyí ni ẹgbàá tó wà nínú Bukhari nípa bí wọ́n ṣe pa Abu Jahl. A ti ṣe àlàyé lórí rẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n màá tún ṣe ní ṣókí torí ó ń bẹ nínú àwọn ẹgbàá kan wípé Muawiz àti Muaz tí wọ́n jẹ́ àwọn ọmọ méjì tí wọ́n jọ Afla ni wọ́n ṣe ikú pa. Tí àwọn kan sọ wípé Hazrat Abdullah bin Masud òun ni ó gé orí rẹ̀ kúrò lára rẹ̀. Imam Ibn Hajar àwọn ṣe àlàyé wípé Muaz bin Amr àti Muaz bin Afla lẹ́yìn àwọn méjèèjì òun ni Muawiz bin Afla náà wá ṣe yóò jẹ́ pé ó ti ṣe àkọlù fún.
èyí wà nínú Fathul Bari tí í ṣe àlàyé Sahih Bukhari nípa àlàyé ìṣẹ̀lẹ̀ yìí. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu wọ́n sọ àlàyé báyìí pé Abu Jahl tí ó jẹ́ pé òun ni adarí àwọn tí wọ́n jẹ́ abọ̀rìṣà àwọn aláìgbàgbọ́ nígbàtí Hazrat Abdurrahman tí wọ́n mọ̀ dáadáa wọ́n rí pé àwọn èèyàn méjì àwọn ọmọ méjì ni ó wà ní ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ ọmọ ọdún 14 sí 15. àwọn wá wòye pé báwo ni bá ṣe kó jẹ́ pé àwọn tí wọ́n ní òye tí wọ́n dáńtọ́ ni wọ́n wà pẹ̀lú àwọn, torí náà àwọn ọmọ òun ò tiẹ̀ tó ní nǹkan kan wájú Abu Jahl. nínú ìròrí yìí òun ni mo wà gẹ́gẹ́ bí Hazrat Muslim ṣe ṣàlàyé pé wọ́n ní inú ìròrí làwọn wà tí ìkànnà àwọn méjèèjì tó fi béèrè ìbéèrè lọ́wọ́ àwọn táwọn dojú kọ ó sọ pé ẹ gbọ́ mi, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín tí mi sì fẹ́ kẹ́nìkejì ó gbọ́. báyìí ni bí mo ṣe tẹ́ etí mi sí ọ̀dọ̀ rẹ̀ ó sọ sí mi létí pé ta ni Abu Jahl tí ó ṣe pé a máa fi ara ní òjíṣẹ́ náà sàlám. ó ń wù mí kó ṣe pé èmi máa ṣe ikú pa. ọ̀rọ̀ òun ò tí ì tán tí ìkejì tí ó fi fọwọ́ kàn mí tí mo sì tún tẹ́tí sí ẹni tó wà ní apá òsì mi. báyìí ni òun náà ṣe béèrè nǹkan tí ó wà ní ọwọ́ tẹ́ni àkọ́kọ́ béèrè pé ta ni Abu Jahl tí ó máa ń fi ara ní òjíṣẹ́ náà sallallahu alayhi wa sallam. mo fẹ́ kó ṣe yí pé èmi ni màá ṣe kú pa lẹ́ni. Hazrat Abdurrahman bin Auf wọ́n sọ yí pé bó tilẹ̀ jẹ́ yí pé ó wà ní pé mo jẹ́ni tí ó mọ̀ nípa ogun, ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ náà mi ò níwòye yí pé Abu Jahl tí ó jẹ́ adarí ogun tí ó sì mọ̀ nípa ogun dáadáa tí ó ń bẹ nínú àwọn géńdé, ṣe èmi gan mi ò níwòye pé màá lè ṣe ikú pa. lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo rí tí ẹni ọ̀hún dúró tí ó ní àhámọ́ ogun lára tó sì mú ìdàdání tó yan fanda. mo sọ fún wọn pé ẹni tí ń jẹ́ Abu Jahl nínú. mo níwòye láti sọ fún wọn pé ẹ̀yin aláìní òye nípa ogun yìí tẹ̀ ní ìrírí nípa ogun yìí ẹ ò ní lè ṣe. ṣùgbọ́n bí ọwọ́ mi ṣe ń ṣe ìtọ́ka sí kò tí ì kúrò lọ́dọ̀ rẹ̀ tí ó fi di pé àmì méjèèjì wọ́n tara ṣẹ̀ṣà tí wọ́n lápòrò àwọn aláìgbàgbọ́ tí wọ́n sì ń sá lọ sọ́dọ̀ Abu Jahl. Ikrimah tó jẹ́ ọmọ Abu Jahl ló wà pẹ̀lú rẹ̀ tí òun náà sì jẹ́ ẹni tí ó dáńtọ́ lógun tí ó sì nígboyà. ṣùgbọ́n àwọn ọmọ àsọ́rí méjèèjì yìí wọ́n kọjá ní kíákíá tẹ́nikẹ́ni ò lè dá wọn dúró tí wọ́n sì ń wòye pé kí ni nǹkan tí ó fà tí wọ́n ṣe ń lọ. báyìí ni wọ́n ṣe ń fojú tẹ̀lé wọn tí wọ́n fi kọjá láàrin àwọn aláìgbàgbọ́ yìí tí wọ́n fi dé ọ̀dọ̀ Abu Jahl. wọ́n lápòrò àwọn aláìgbàgbọ́ yìí títí tí wọ́n fi dé ọ̀dọ̀ rẹ̀ pẹ̀lú idà tí ó ń bẹ lọ́wọ́ rẹ̀. lẹ́sẹ̀kẹsẹ̀ òun ni wọ́n ṣe àkọlù fún un. látara bẹ́ẹ̀ ẹnìkan ṣe àkọlù fún wọn látẹ̀yìn tí kan nínú wọn ṣe pàdánù ọwọ́ rẹ̀. ṣùgbọ́n ní tí ó ti rọ̀ lọ́rùn láti fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ kí ni pé ẹnìkan gé lọ́wọ́ fẹ́ já mọ́ lára rẹ̀. bí òkúta ṣe ń ré bọ́ lórí àpáta báyìí ni Abu Jahl wó lulẹ̀ tó yẹ ṣe pé ṣáájú kógun tó bẹ̀rẹ̀ òun ni adarí àwọn aláìgbàgbọ́ ló ti pàdánù ẹ̀mí rẹ̀. Hazrat Abdullah bin Mas'ud sọ pé nígbà tí ogun tán mo débẹ̀ nígbà tí Abu Jahl tí ó ń pọ̀ kàkà kú lọ́wọ́ mo sọ pé ọ̀yá sọ fún mi bó o ní o. ó sọ pé òun kú torí ní ọ̀nà ìbànújẹ́ kìí ṣe nítorí pé òun kú ṣùgbọ́n nítorí pé àwọn ọmọ àsọ́rí kékeré méjì àwọn ni wọ́n ṣe ikú pọ̀ òun. àwọn ará Mẹ́kà máa ń rí ra wọn gẹ́gẹ́ bí ẹni gàrú lórí àwọn ará Mẹ̀dínà. nítorí náà ni ló ṣe dùn pé ọmọ àsọ́rí kékeré méjì ni wọ́n ṣe ikú pọ̀ òun. wọ́n sọ pé òun wà nínú ìnira lọ́pọ̀lọpọ̀. Abdullah bin Mas'ud ni ó sọ fún yín pé ara mi ó ń fún mi ní ìnira lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n wù mí kó ṣe yí pé kí ó ṣe pé wọ́n ni wàá ṣe kó pa mí kó gé ọrùn mi níbi tó gùn torí pé àmì gàrú fún wọn ní ọrùn tó gùn. Hazrat Abdullah bin Mas'ud sọ yí pé ó dá àwọn gbọ́ ṣùgbọ́n kàkà kí àwọn gé níbi tí
ọrùn rẹ̀ yóò ti gùn àwọn gé níbi tó kúrú kí ó fi lè bàjẹ́ pé nǹkan tí ó fẹ́ kẹ́yìn gan kò tún ní láǹfààní rẹ̀. Nípa ìjùsílẹ̀ lórí pé báwo ni àwọn ènìyàn ṣe àtàwọn ọmọ kékeré fúnra wọn bí wọ́n ṣe nífẹ̀ẹ́ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam débi pé wọ́n ṣetán láti gbẹ̀san lára àwọn ọ̀tá wọn. Ó ní Hazrat Muslim Maud ti ṣe àlàyé ìṣẹ̀lẹ̀ yìí a ti ṣe àlàyé rẹ̀ sẹ́yìn náà tẹ́lẹ̀ ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ náà èyí jẹ́ ìjùsílẹ̀ ó sì jẹ́ ìfẹ́ ńlá eléyìí tí wọ́n ní fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tí ó fi jẹ́ pé wọn ò bìkítà ẹ̀mí tí wọ́n fúnra wọn. Hazrat Abdurrahman bin Auf a máa sọ nípa wọn ní ọjọ́ iwájú inshallah. ذکر جو ہے باقی انشاءاللہ آئندہ کروں گا. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.